agbe oga o oba to da ye ati orun oba to da wa si dojo emi agbe oga o baba agbe oga lori iranse re yi o baba mo gbe oga lori ara mi o mo gbe oga lori gbogbo awon ololufe mi ati gbogbo awon ebi ati ara ati eniyan wa patapata wipe a wa layo ati alafia le ni ta si sun gbe oga ta nfi ope fun oruko re baba wa gba ope ati iyin wa o ko wa ma dari wa ninu gbogbo ise wa leni ah eyin temi yokun o iranra o inde kaaro o ika asan ika lelibikete kin ti gbo mi loni o oni asan o arun gbe sonu pe isu bi omo ba se gbadura ti wa lekiti niyan o emi ololufe yin na ni ayaba taiwo adebayo omo ekiti kete lemi ejire ori la ki oba omo omo ta se be emi lejire amura igberaga ko ase olodumore ni o leni dai fa oro gun mo fe sare fi yan yin ni ikankan to nsele ni ori video ta n wo yi eri video ti mo gbe si ni ekan yen o ni idi ti mo fi gbe video yi si o idi na ni mo fe fi se alaye fun yin nisin yi eri mo wipe awuyewuye kan lo lori ero ayelujara ti awon eyan kan boya awon to ma n se alaba alasoye lodo wa ni o lodo awa ta n soro ni o abi awon bloggers kan won ma n soro wipe olori Naomi pe o n jo ni ori ero ayelujara wipe ijo to n jo yi pe e ota e boya awon so pe ijo eleya bi kini kan pe ko ye ko ma jo ni ibe pe ki lo n jo fun pe boya se lo fi n se pepe bi o de wo pepe mi mo kan tan se pe o fi pepe awon kan ni e wo olori Naomi ko fi jo kankan ko fi pepe enikankan o o nse ti e bi olorun se dani o de fi edununu re ran mo de fe ka eri won de tun soro leri awon aso ti olori Naomi ma nwo e wo eyin temi e ba mi wo aso meji to wa ni biba yi se ri ti owo otun mi yi aso ti olori Naomi to nwo ni igba to wa ni o afin o kabiyesi o gaga niyan mo wo le fori ade o ti owo mi o si yen ele to sese wo ngba to kuro nibe ni to je wipe ko tun te awon kan lorun won tun soro si e jo wa e ba mi wo kini iyato to wa laarin awon aso meji yen ko si iyato kankan nibe eni to ran yen na lo ran ele design kan na ni won fun kan je wipe ara tan dasi o yato sira won nito won ri eleyi ni igba ti olori wa ni a fe lodo baba kabiyesi wa oni irisa won soro nigba yen o ko bi won ninu ni igba yen ibi ti mo lo gan niyi eyin temi ki lo wa fa wahala ninu re ti awon kan ma soro orisirisi si olori wipe o njo ni ori ero ayelujara ki lo de o ti jo ijo yi ni igba to si wa ni palace baba wa oni irisa kade o pe lori baba le kan si ah mo tun wo le fori ade o ti njo nibe inu baba de du si baba de mo o de tu kuro ni palace tan o de nse nkan re loju temi inu baba na mo mo pe tinu baba na ba inu baba na tu ma du si ni wipe ikan to nse ni igba to wa ni akata un o si nse eyin ti e wa duro sita te n pariwo te wa sori eto wa te wa ma ma so orisirisi oran te lo se eyin blogger miran te lo ma soro wipe se lo njo kaakiri lori social media mi o ti ni oro siso lori eleyi bayi le ni eyin temi to ba di eto mi to nbo ni life lola ma se wa tun soro leri oro yi mo ko fe koko fi video won yi mo fe fi han yin le ni wipe olori Naomi ko sese nse o o ti nse ti mo ba tun laye gan ka ni pe mo tun lo si igba ori Facebook e ni igba ti o ti fe baba wa kabiyesi oni irisa o njo ijo re yi na ni o ma njo amo mi o ri aye lati gbe gbogbo awon video yen bayi tori die ti mo le mu ninu e o ni mo mu yi ti igba to wa ni afin yen gan o po ju igba to wa ni tanisin yi amo die ti mo ri mu nibe ni awon eleyi eyin temi ke le ri ko si iyato to wa ninu gbogbo nkan ti olori nse tele ati ko to nse nisin yi ko se nitori enikankan ko se nitori pe boya o fe bi pepe baba wa abi ko se tori enikankan rara o n da inu ara edun o de nse igbesi aye re bo se wu ti ba se inu ninu bi ni na
wi pe aini fe omo eniyan inu nu bi ni wi pe ka sa ba loruko je ka sa ma bu ka sa le kuro ni ori ero ayelujara ko de jo olori Naomi ko kuro lori social media yi fun enikeni o le kuro nibe tori gbogbo wa lajijo ni social media nkan to ba wo ni kaluku lo ni kaluku le se nibe eni to ba ti o ba ti ni ife si to ba ti ri ko ma wo awon eleyi o ti ya ni igbati o ti wa ni afin ko sese ya awon video awon photo won yi nitori na eyin temi eyin ni mo ni ki so fun yin le ni e ma ma je ko ma ke ma ma gbe oro ti o se oro ti o ni tumo ke ma ma gbe wa te ba fe soro ke soro gidi ke mu oro gidi ke mu ke so te ba fe ba olori soro ke ba olori soro lona to da ki se ni ona baje oro mi o ju be lo mo ko fe fi awon kini mo ko fe fi on eyin te wa nita nibe yen ni ke le wo e jowo eyin temi e ba mi share video yi e ba mi pin ni WhatsApp e ba mi pin ni Facebook e ba mi pin ni Twitter e ba mi pin ni en gbogbo oro mi ko ju be yen lo o atun ma pade atun ma ma tesi waju si lori eto wa to nbo lola a ma pade lola iyan kun o iyan ra o mo omo de ti disin o mo de ti lo si lo lori mi lekiti o a de aje kan ra o.